jìbọ́. Ìwé ìbọ̀jẹ̀ ní jìbọ́. Ìròyìn ó dá mojúbà challenge kọ̀ọ̀kù tó gbá níjọ́sí. Ẹ̀sùn tó bá wá kó mọ̀ jẹ́ èmi tákì lóko. Gbẹ̀ngbẹ̀jẹ̀lẹ̀ láàrin máìtì jẹ́ẹ̀tì pẹ̀lú rẹ́ńjà o. Wọ́dà tó bá ìbù ló yẹ káríwọ̀ lórí pápá. Jásí irúgbọ̀n rẹ̀ ní gbogbo wọn mú wá. Lọ́gán kan ọmọ padà lájàjà. Ìkọjá gbàgbọ́gbù ìkọjá kúkúrú. Ayò tó yẹ ká bẹ̀rẹ̀ ní kọ́tà tó bá ìbò. Arúgbọ́jà ìṣẹ́jú márùn-ún wá torí pápá. Ayò tó yẹ ká bẹ̀rẹ̀ ní kọ́tà tó bá ìbò. Arúgbọ́jà ìṣẹ́jú márùn-ún wá torí pápá. Ọlọ́lá wa ni dàwa ni o. Ó ṣàlàyé fún tọdún tó fi ìgbà òjò. Ẹgbá bọ́ọ̀lù kó ṣí wa lórí ìgbà òjò. Ẹgbá bọ́ọ̀lù kó ṣí wa lórí. Láti ilé pẹ́ta ń ké ní méjèèjì. Kíkálukú gbàyè ẹ̀ lọ. Bọ́ọ̀lù mi ayé lórí pápá. Ẹbí ní pé ká ṣe ní méjèèjì o. Kíkálukú gbàyè ẹ̀ lọ bí bọ́ọ̀lù. ọ̀rọ̀ bọ́ọ̀lù la gbà wọlé lónìí bàbá wa eégún mọ́gájí challenge cup 1974. Ìyá gbìyànjú ta ló lè tọ́ káyọ̀ tó parí. Rẹ́ńjà ní òbòrí. Máìtì gẹ̀ẹ́tì àbágbélọ́ funfun. Èké pọ̀. Máìtì gẹ̀ẹ́tì ike wọ̀nyí ká. Èké pọ̀. Máìtì gẹ̀ẹ́tì ike wọ̀nyí ká. Yárúbá sì kẹ̀mú ìgbà. Mọ̀mọ́kọ́mọ́kọ́ dání. Ẹlẹ́yọ̀ ẹ̀yọ̀. Ẹ̀yọ́ ẹ̀yọ́ màrìwò. Ẹlẹ́yọ̀ ẹ̀yọ̀. Ẹ̀yọ́ ẹ̀yọ́ màrìwò. Lọ́tún yọ. Bàtọ̀ sí yọ. Àgbàdo méjì yọ fúrufúkì. Wọ́n gbé bọ́ọ̀lù gbóná débi tó fi já ibé. Ẹ̀ẹ́dùnkù Rẹ́ńjà ò kọ́ bọ́ọ̀lù kábíyé àkùdá ẹ̀mú lọ. Ìbílẹ̀bí Enugu Rangers àti Mighty Jets àwọn lọ́jọ́ wà lórí pápá 1974 challenge cup final. sọ́bàtà Ẹnúgu màmọ́ ní sẹ́nu ẹ̀wà gbọ́ mi. wọ́n ti ń kọ́ ní ti pẹ́ o. Oyinba erin tòde ìlà tòde èyí lè ní ìjà. Oyinba erin tòde ìlà tòde èyí lè ní ìjà. Orin tí wọ́n ń kọ òkúlẹ̀ kí á lọ sọ kejì sínú ilé. Túnẹ̀tì ló parí sí o. Báyà lórí pápá. Mighty Jets Ìyá múra nítorí pé ìrìndí ìlú wọlé. lọ́jọ́ iwájú. nítorí wípé mo kí láti fùgbù ọkọ̀ Bọ́lá. Ọlọ́lá ni ẹ̀ láti fùgbù ẹni abíre ọkọ̀ Bọ́lá. Ṣọ̀rẹ́dẹ́gbẹ́ ní fipọ̀ lọ́dọ̀ mi o, Olúwa ló fi wọ́n lè kẹ́wọ́. Onímọ̀ ìdí ni Akíntọ́lá. Bàbá Ṣẹ̀rífátù ń fowó ló gbà. ẹgbẹ́ sọ̀rẹ́dẹ́gbẹ́ ẹ̀wọ̀n Star Brothers bàbá sáré ìyàwó ọ̀gẹ̀ ẹ̀ gbádùn ẹ̀ kí tó padà wọlé gan. Wà mí ní ọkọ̀ Rámọ́tàlá ìyọ̀kọ̀ Kúsá. Ọkọ̀ táyé lóru títìrù, ọkọ̀ Gàmíyá. Ẹgbẹ́ kì í ẹgbẹ́ bàbá Làjíbàtú Abímọ́lò. Bàbá Lùkùmánù Àìká ọmọ Adébèrò. Bàbá Ṣẹ̀rífátù ọlọ́lá lẹ́jẹ́. Láfi wá dé sóyà kọ́ kúkúrà ńlá. Àmì ìdí ni Adéwálé lẹ́ni tó ọdún Abẹ́òkúta. Wọ́n fi ilẹ̀ ní ìgbẹ́gbẹ́ ọdún ẹgbẹ́ ni wọ́n fi jẹ. Bàbá Súlé mọ̀nà tí ó ń jẹ máa ń tó. Ẹ̀kẹ́rin ẹgbẹ́ Jímọ̀ ọmọ sọ́ọ́. Bàbá táwa mú Bàjírù oníyàn fún gbogbo àjò òrìrò. Adírẹ́jù Àbẹ̀bí mo kí ẹ o, ìyàwó inú yẹn dà. ilé ọlọ́lẹ́wà tẹ́ńjà eré kárí o. challenge cup lélẹ̀ ju bàbá wa eégún mọ́gájí tí bàbá ṣe ní ayé ìgbà yẹn tí wọ́n sọ pé àwọn ẹgbẹ́ méjì kan tí wọ́n jọ gbá bọ́ọ̀lù papọ̀ Mighty Jets àti Enugu Rangers
ọlọ́jọ́ ṣayọ̀ ní 2 months ni yóò parí ẹ̀. Bàbá ló fún wa ní kọ́mẹ́ntì pápápá. Bàbá ní olórí wa Gowon gan wà níbẹ̀ ńgbà yẹn tí wọ́n gbá fáínà ilé. Ìtàn lélẹ̀ ọ̀hún bàbá wa ti ṣiṣẹ́ gidigidi. Wọ́n á tún sọ̀rọ̀ gba challenge cup final ní 1974. Ọjọ́ tó ti pẹ́ ni àmọ́ iṣẹ́ tó kiri. Akínkàbọ̀ sí orí FAAJI Òpin Ọ̀sẹ̀ lórí amóhùnmáwòrán Nigbati àṣàwà èdè wa gangan lé lákìyín káàkiri tí ẹ tí wọ́n á kí n ṣàlàáfíà ni kò ní bàjẹ́. Bí ọmọ yà àbúrò Nàìjíríà yìí là náà ni bá ṣe máa ń dé àtúntò fún ìjẹ nìyẹn kò ní bàjẹ́. Kò ní láwálé tẹ̀ mọ́wọ́ kò ní Sunday ayọ̀ bákájọ́ wà ń gbé ni ìyẹn wọn ń tawá lára ń bẹ àmọ́ kí la fẹ́ ṣe láti iṣẹ́ wa. Bàbá wa Ayinla Omowura nílé challenge cup ẹ̀yìn bàbá wa tẹ́tí sọ pé ẹ fẹ́ àwòyẹ là ń fún yín. Ẹ̀rọ onípọ̀jù kẹ́ lè gbádùn ẹ̀ gidigidi. Ẹgbẹ́ sọ̀rẹ́dẹ́gbẹ́ lélẹ̀ Star Brothers sí bàbá ń kì bàbá yà sí Apollo oríṣiríṣi bàbá fún wa bàbá ṣe máa ń ṣe bàbá yà sí oríṣiríṣi àmì eléyìí ká fi fi FAAJI Òpin Ọ̀sẹ̀ lórí Nigbati àṣàwà èdè wa kankan lélẹ̀ ẹjẹ́ àtúngbàdì ẹ̀sẹ̀ àṣìwà ń bí kò ní bàjẹ́. Ọba Kúta ìwà àdàbí ọlọ́lọ́ ọba bíríkìsì iná ìjà sẹ́kìtìrì ẹgbẹ́. Sọ̀rọ̀ dàgbà sọ àwọn tó bí mo dé ń bá Ayé òṣìṣù ẹgbẹ́ nínú ẹgbẹ́ ọ̀rẹ́. mo kọ́kọ́ ní tíkàtù méjì pa o. Láyé làwọn ọmọ làyè sí mi. Ayé ògbóló èrò kàtàkì ọkọ̀ Ayinla ọkọ̀ àlàbẹ́ ìrìn tó kún jòwó. Bàbá rọ̀ bí ẹni wà ó kárọ̀ àti ìyá ní gbó. Olóògbé adé ọdún ìbàjírù bàbá kì í mú sọ̀rẹ́dẹ́gbẹ́ lórí tó gbé dàbí dájọ́ dájọ́ kì í mú. Àwa tó kù ní mo rí jẹ́ kó. Bàjírù ọmọ ọjà ọba ìlú Abẹ́òkúta ó dàgbà ó lábòrá ó ti gbé. Ẹ̀yin tẹ̀gbá kí ṣàlàáfíà ni ṣóńdù ẹgbàálé ẹgbà tiwa ó ṣe díẹ̀ ta tẹ̀ wá wọ̀lú Ẹ̀gbá torí afẹ́fì sí ìlú Ìbàdàn díẹ̀ lọ́jọ́ mẹ́ta fọ́wọ́n ìfọ̀rọ̀wérọ̀ wọn àgbààgbà tá à ń ṣe àfìsíbàdàn díẹ̀ lẹ́nìjọ́ mẹ́ta ó tó lọ́ mẹ́ta tí a dé Ẹ̀gbá akíbà wọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó wà ní Ẹ̀gbá akí ẹ̀gbọ́n wa ti Síkírù Oyèwọlé elégbè bàbá wa Ayinla Omowura kiri ayọ̀sí láàkì ìlú Ìbàdàn láfi lẹ́nìjọ́ mẹ́ta tó rọ̀wọ̀n iṣẹ́ tá à ń mú káàkiri tí a ní à ń fẹ́ kí àṣà wa àti èdè wa kú la fi ń kọ̀ sọ́nà bàbá wa káàkiri bàbá wa David Bámidélé Òdúrí akíní bàbá kò ní bàjẹ́ mọ̀kílù Ìbàdàn náà ni bàbá wa akí bàbá wa bàbá evangelist Ìdòwú Animaṣàhùn bàbá wà ní ìlú Bádékù nílùú Ìbàdàn akíní bàbá mi kò ní bàjẹ́ ẹ kàn sí bàbá àgbà onídìdì ni wọn àpòlákè bó tẹ̀ gbọ́dọ̀ jẹ̀bá jẹ́ ìlú akéwì ìlú Ìbàdàn náà ni akí bàbá wa lẹ́gbàá bàbá tiwa gbọ́ngàn níbi ìtàn mọ́gbà tẹ̀ tọ́gàn bàbá wa ọ̀nkú tóyè ajagunjọ bàbá mi mo kí yín ìlú Ìbàdàn náà ni bàbá wa gbogbo sáìdà pátámọ́ nǹkan ni bàbá wa a fi síbẹ̀ yẹn díẹ̀ ẹ̀gbọ́n wa onílù K1 Àyọkúnlé ìlú Ìbàdàn náà ni wá dábì tó rí Ìbàdàn yẹn ni láti bí oṣù kan sóṣù méjì báyìí tí Ìbàdàn á kí yín Ọlọ́run á dẹ̀ máa fi ṣọ́ ìṣọ́ wa lọ ṣọ́ wa bọ̀ báwa ṣe ń lọ àti ilé ìjìló yìí là àti Láwálé Tẹ̀mọ́wọ́ àti Gbẹ̀ngàn Ọmọnìtàn àti Oníṣẹ̀gẹ́ pilot wa kọ̀ọ̀kan náà sọ́ra ẹ̀bá tó máa ń bá a lọ náà Ọlọ́run máa fi ṣọ́ ìṣọ́ láwọn ìṣọ́ wa bọ̀ àmọ́ Ẹ̀gbá làwà lẹ́nu tó gbé wa lámọ̀ pé ìtòkú ọ̀dọ̀ bàbá wa eégún wọn gáàsì ìgbẹ́ láwà àmọ́ káàkiri ilẹ̀ tí wọ́n nígbà tí a kí lákùrẹ́ lóṣogbo tiwa náà lágbègbè ẹgbẹ́ gbogbo bíi bàbá tàwọn balógun pátápátá akínyìn Ọlọ́run á bá a fi òun kẹ́ bàbá Ọlọ́run oníṣẹ́ làkúfà á jẹ́ kí ọjọ́ kó jìnnà sí náà. Bàbá wa ní farm settlement ní Oníkòyí lórí òkè ní tí bàbá wa lọ́wọ́ lọ́sílẹ̀ tó ti pẹ́ yẹn náà láàrin Ìbàdàn mọ́yọ̀ nǹkan náà ní Ìbàdàn Mọ́ṣún akínyìn bàbá Ọlátúbọ̀sún Ọdúnsì kò ní bàjẹ́ ẹ̀wọ̀n ní táàrin ìyẹn lẹ́nu gọ́mẹ̀ntì àkẹlẹ́mọ̀ ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ wò ó wà ní orí ẹ̀rọ ayélujára YouTube ní tẹ́ bá ti tẹ̀ síbẹ̀ lórí Nigbati gbogbo ẹ̀ dán gírrrr wà ń bẹ̀ ní àtọ̀pọ̀lọpọ̀lọpọ̀ tá a ti ṣe láìpẹ́ yìí náà la wà ní Ìlàjì resort nílùú Ìbàdàn níbi tí a tún ti celebrate olóògbé
chief dr Kayode Barrister tó dùn tó láàrin akí aláṣẹ ilé iṣẹ́ Alhaji resort akínyìn bàbá ṣe ẹ̀kọ́ àlejò àti gbogbo wọn tí wọ́n po ètò yẹn pọ̀ tí Bari Fest 2022 akínyìn kùjákí olórí ẹbí ti ilé balógun tó jẹ́ first one ní Kayode Barrister akínyìn gbogbo wọn ìyàwó Bari máa dín náà pé gbogbo yín kò ní bàjẹ́ ìyẹn pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àmọ́ adúpẹ́ lọ́wọ́ lọ́pẹ́ ẹ̀ ń fìfẹ́ wọ̀n ẹ̀yin náà ń sọ pé tó bá ń sọ lọ́wọ́ báyìí o amóhùnmáwòrán tó ń sọ tọ́lọ́ ń gbà fún báyìí Nigbati adúpẹ́ àwa náà kọ Ọlọ́run náà láti fẹ́ tí ẹ fi wọn káàkiri ẹ̀yin ti ìlú òyìnbó ẹ̀ ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ Nigbati bẹ́ẹ̀ ni mo ṣe ẹ̀ ń tí wo ìfọ̀rọ̀wérọ̀ Musa Orlando ó pọ̀. bàbá ìwé bàbá oyún ó tún lànà kàtà ó sọ̀rọ̀ Ṣadéwọlé. a tún sọ̀rọ̀ sí Adéwọlé nílò ọ̀la eégún magadi ń para bá ń bínú bí. àwọn bàbá yìí sì ń lé ní onílù ẹ̀ ọ̀nà díẹ̀ pàlókè ṣọdún onílù ẹ̀ ọ̀nà díẹ̀ pàlókè ṣọdún. àjọ èyí kì í ṣe tẹ̀wọ̀n lọ́bìn ìjókè òye tó bá mọ̀ òkúrọ̀ tán ẹ máa ké ẹ ń bọ̀ o. akí kábíyèsí tuntun kábíyèsí Olúbàdàn ti ìlú Ìbàdàn akínyìn kádé ó pẹ́ lójú bàtó pẹ́ lẹ́sẹ̀ ìgbà ilé á sàn wá sí owó á sùn wọ́n sí ìlú àtòrò lágbára ilé ikú àmà kébì kẹ́yẹ́ máa kébì ẹ̀yẹ ẹ ṣe bàbá ẹ pẹ́ fún wa à ń bọ̀ láìpẹ́ ẹ rí ìfọ̀rọ̀wérọ̀ Nigbati àti Olúbàdàn tuntun bàbá wa kò ní bàjẹ́ mọ́ ní kí fún ìyẹn náà ni Ìbàdàn nílé báyìí gbogbo bó dẹ̀ ṣe máa lọ gbogbo iye ètò tó máa lọ bó ṣe ní kó àwọn máa dádé lágbára lọ Nigbati bí ibi tí Láwálé bá wà tí Gbẹ̀gẹ́ wà mọ̀ pé ẹ máa rí kedere ní kò ní bàjẹ́ bó jáyín sí ni ọjọ́ bíi bàbá wa chief commander Ebenezer Obìnrin náà ń bọ̀ ẹ̀yẹn náà tún ń bọ̀ ẹ̀yẹn náà bàbá ṣe ní Èkó bàbá ṣe lẹ́gbàá ẹ̀yẹn náà ń bọ̀ tí àyíjẹ́ tí ń bèrè ń pé ìfọ̀rọ̀wérọ̀ eléyà á fún yín bàbá ti fẹ́ pé legendary evangelist ti commander Obìnrin ó pọ̀ iṣẹ́ yẹn pa àmọ́ lágbára Ọlọ́run náà ni ó ń fún wa ṣe Ọlọ́run bá tún máa ń fún wa ṣe náà ẹjẹ́ agbádùn eléyìí sí challenge cup náà dì sàn ẹ̀yìn bàbá ẹ̀ ti mọ̀ bó ṣe lọ. yóò dára fún mi wọ́n ta ẹnu ẹ̀rọ wọ́n. Bàbá mi yá ṣàyàn ọmọ Adéjọbí onílẹ̀ o. Ọ̀sá méjì yálé wọn jọ lọ o. Ọ̀sá méjì yálé wọn jọ lọ o. Ọ̀sá méjì yálé wọn jọ lọ o. Ọ̀sá méjì yálé wọn jọ lọ. Ilé ògbà ọ̀nà ògbà ní kéré àríwágbá ẹ̀ mọ́. Ọ̀sá méjì yálé wọn jọ lọ. Lé wọn jọ lọ. Ọ̀sá méjì yálé wọn jọ lọ. Ọ̀sá méjì yálé wọn jọ lọ. Alé wọn dòkó. Ọ̀sá méjì yálé wọn jọ lọ. Ọ̀sá méjì yálé wọn jọ lọ. Ilé ògbà ọ̀nà ògbà ní kéré àríwágbá ẹ̀ mọ́. Ọ̀sá méjì yálé wọn jọ lọ. Ṣéwù Tìjání Aláyọ̀ bàbá Kúbúré ọkọ̀ ọba oníṣẹ́ ẹlẹ́gẹ̀ àwọn Adéwọlé àtàwọn bàrà kúnlẹ̀ ibùsùn ẹ̀dá òṣèyìn Olúwa ọba àti president Omowura fans club worldwide káàkiri Ọ̀túnba bíṣẹ́ bàbá kò ní bàjẹ́ ti rí fọ̀rọ̀wérọ̀ bàbá lórí Nigbati fẹ́yìn tẹ̀ báwo lórí Nigbati ó wà ní orí ayélujára ń bẹ̀ àrà ọ̀tọ̀ ni Wálé dá sí yẹn ó yàtọ̀ mọ̀ pé bàbá London ní bàbá a tún fi epo àfi ata fi yọ̀ díẹ̀ sí ẹ̀yìn wọn ti ń gbádùn ẹ̀ tẹ́ bá tún fẹ́ mọ̀ ń pa ìgbésí ayé bàbá Eégún Magají president ní sọ́n pa wọn wọ́n dẹ̀ sọ oríṣiríṣi nǹkan náà bẹ́ẹ̀ fẹ́ dára mẹ́gbẹ́ Omowura fans club ní oríṣiríṣi nǹkan tẹ́ bá fẹ́ mọ̀ ó wà ń bẹ̀ tẹ̀sọ́rọ̀ ayélujára rí ń bẹ̀ Ọ̀túnba rárá fún wọn ní fìlà fiska
báyìí ó dán regede síbẹ̀ ni ìfọ̀rọ̀wérọ̀ bàbá wa síkìrì ìwé ìdẹ̀ wà ń bẹ̀ náà pẹ̀lú bàbá wa onílù ọ̀la kọ́nà bá mi fọ̀rọ̀ kẹ́yìn náà wà ń bẹ̀ ẹ tẹ́ sí àṣà wa èdè wa ni kò dẹ̀ gbọ́dọ̀ parun òun ni gbọ̀ngàn tá à ń mú yìí kò ní bàjẹ́. òkè wa ń dé làbúrò tó bá lélẹ̀ lọ́wọ́. Àjẹ́ níjọ́ yóò dé mi nígbà bí oníjà ìmọ̀jísọ́lá àkọ́bí òkú ayọ̀ ọba Ẹlẹ́rùwà kí ẹ tọ́jú ilé. ìyá ìka àmọ́yẹ ni bá mi kíta lára. ìyá àbẹ́jọ́ iná bá ti kú ẹ̀ ti mọ̀ ẹnu ojú. Bàbá òkú ìlú ọjà ọ̀gẹ̀dẹ̀ kú lọ́mọ ẹ̀rọ kò ìmọ̀ ẹ̀dùn òjijì àpọ́dà wọn ọkọ̀ ọ̀hún ìláyọ̀. bàbá kábírù gbẹ́tọ́ ní ilé. àtijáde àlàkẹ́ o. gẹ́gẹ́ bí sọ́kàn lọ sọ́dọ̀ bàbá wa túbọ̀ sọ dúsì níbi tí bàbá wa ti nílé iṣẹ́ tí wọ́n ti ń ṣe epo lépo ọ̀ríjínà epo gidi mi fẹ́ kọ̀kọ̀ sí bàbá o fẹ́yìn tẹ́ bá ń ra epo ńláńláńláńlá tẹ́ pé ẹ fẹ́ tà fún èèyàn bóyá lẹ́kọ̀ọ́ lẹ́wà ní bóyá Ìbàdàn kọ̀ọ̀kan ní ẹ̀kan sí bàbá àwa ń fi eléyìí tó débi kí náà bàbá wa tí wọ́n ń gbéṣẹ́ gidi ṣe tí wọ́n dẹ̀ ń ṣe kíni tí wọ́n ń ṣiṣẹ́ gbọ̀ngàn tí wọ́n fẹ́ràn sí ni nọ́mbà bàbá wa ni 08037 189621 ẹ pé bàbá ẹ kọ̀ọ̀kan sí bàbá kí bàbá lórí Nigbati a gbọ́ pé ẹ̀ ń ta epo lépo gidi wọ́n gbé fáwa àwa lò á fi ṣèbí á fi ṣoúnjẹ láwálé kan confirm ẹ̀ ń pé epo gidi ni ẹ pé bàbá èyí tó bá fẹ́ epo káàkiri kódà bó jẹ́ pé outside wọn lẹ́wà bàbá ṣètò bọ́ ṣe wà epo gidi ni àwa fi eléyìí àfi ṣe kí ni àfi sọ pé àṣà wa èdè wa epo original náà ni ẹ pé bàbá kò ní bàjẹ́. Ògún ni bàbá Ògún ọdún Ògún òun ni Ọmọwúrà ń sọ pé wọ́n ṣe ọdún Ògún ní Mùṣí wọ́n ṣe lágége bàbá ní Ògún Ògún ẹ̀yin tẹ́ bá ẹ̀yin ọmọdé tẹ́ báwo tó bá fún nǹkan tó ń pè lóògùn bèrè lọ́rùn bàbá ọdún Ògún ọgọgọ ló ń ṣe tí bàbá ń fún wa lọ́wọ́ fún. àdúrà ló yẹ káde fún àwa gbogbo àgbàdàgbàdà. Aládìyà ògún ọmọ ẹ̀dọ́wọ̀ mú kálukú wa àtẹlẹ́rọ̀ pẹ̀lú onímọ́tò áfíríkà kìrìkìlà ògún òní jẹ́ tọ́wọ́nà. Ògún òní jẹ́ táwọn náà. kí ni tálámì mi o. ògún òní jẹ́ àtọrọjẹ. pàtàkì mi Àyìndé. ògún òní jẹ́ àtọrọjẹ. Jamiu kára òle. ògún òní jẹ́ àtọrọjẹ. Jamiu òkèbà o. ògún òní jẹ́ àtọrọjẹ. Jamiu kí Dáúdà. ògún òní jẹ́ àtọrọjẹ. Sílẹ̀mọ́nà Àdìsá o. ògún òní jẹ́ àtọrọjẹ. Ìṣìríù mi Sàlámì o. ògún òní jẹ́ àtọrọjẹ. Jamiu mi Àtọ̀dá o. ògún òní jẹ́ àtọrọjẹ. Adìyẹ owó lẹ́tẹ̀ o. ògún òní jẹ́ àtọrọjẹ. ọmọ olóògbé. ògún òní jẹ́ àtọrọjẹ. Olùjẹ́gun ògbò níjẹ́ ọ̀tọ́rọ̀jẹ. Wọ́n ò mọ ìfẹ́ rákùn mọ́rí wọn níta wà lẹ́rọ̀ ògún lé. ògún ògún adigunlade olùkọ́ ẹ̀bọ̀rọ̀ ògún onílé nǹkan tó ní. Olóògbé lè mú kí ẹ o. Bàbá fẹ́ kí èèyàn kan báyìí wọ́n ní Apollo shoe fẹ́yìn bàbá wa bẹ́yìn màmá wa tẹ́ bá mọ̀ gbà yẹn bàbá ní Apollo shoe wọ́n ló kárí káàkiri. Ìgbín tẹnu mọ́gì ògòkè òun ní tàbó. ìdájọ́ ni ló ti ń kọ́lé lálá. Ọmọ rẹ̀. bàbá àbóníjẹ̀bú òde. Ọmọ rẹ̀. bàbá àbóníjẹ̀bú òde. Bàbá dájú nínú o. Apollo mi ajáyé. Bàbá dá ìbátò. Apollo mi ajáyé. Apollo ọkọ láyìdé. Apollo mi ajáyé. Ọmọ rábìyàtù. Apollo mi ajáyé. Ayé aṣíga ní ìrùtò lọ o. Apollo mi Máa jáyé rẹ̀ kí wá lóyìnbó ní bàtà. Kí wá lọ́wọ́ ní bàtà. àwòrán mi ò bàbá máa ń tó. Èrò bí ẹ̀dẹ́ kìí ẹ̀ bá mú Apollo ọkọ láyìdé. Ọdẹ tí ó pè rìn kó múra o.
àtẹ tí ó pinrin kó múra o kó má jẹ gbàgbé gbé sílé o. èyí tí ó bá mọ̀ bí ò múra láti jàmbá kò ní mórí dé. apá kejì lélẹ̀ tí challenge cup 1974 òun ni bàbá bá máa dárúkọ gbogbo ọmọ ẹgbẹ́ wọn pátápátá fẹ́yìn tẹ́ bá jẹ́ fáǹsì Àyìnlá Ọmọwúrà lápá kejì láìkẹ́ bàbá dárúkọ gbogbo wọn látòkè délẹ̀ bóyá ẹ̀yin tẹ́ bá rántí wọn àbẹ́yìn tẹ́ bá ti gbàgbé tẹ́ bá tún fẹ́ dìímú bàbá dárúkọ wọn pátápátá apá kejì lélẹ̀ challenge cup wà lọ́jà káàkiri ẹ mú àṣà wa èdè wa dẹ̀ wọn àwo tiwa gangan lélẹ̀ tó wà káàkiri gbogbo tó ti ń ta ojúlówó rẹ́kọ̀dì rí ń bẹ lẹ́kọ̀ọ́ nìbàdàn lábẹ́òkúta ìlọrin káàkiri ẹ mú ẹ fi gbádùn ara yìí ẹ já gbádùn apá kejì díẹ̀ sí tí bàbá ti dárúkọ gbogbo ọmọ ẹgbẹ́ látòkè délẹ̀. wọ́n ti bá àwọn yàgò. onílàlú yọ nílé orí wọn bínú pé àràdá ń bó ìjẹ́ òkúkú níborí sọ̀lẹ̀ Toyota ẹ̀gbọ́n tuntun ti dé. Láre Àyìnlá mi ajá ẹ̀yẹ kápá pẹ̀lú lóru wọn. Oníkòtíkòtò kò ní borí ṣọ́ọ̀dì o. Láre Àlàó mi ajá ẹ̀yẹ Adéwọlé bàbá Sílíbà. Olóde òkú òde ò gbọ́dọ̀ fúnpẹ́ kí o. Láre Àkọ́lí mi ajá ẹ̀yẹ kápá pẹ̀lú lóru wọn. Àtẹnidé mẹ́ẹ̀ ṣiṣẹ́ ẹ̀rọjú ayé. Láre Àlàbí mi ajá ẹ̀yẹ kápá pẹ̀lú lóru wọn. Àṣìṣe gírí bàdàrú ṣòro dùgbàyé. Àbáwọ̀ fèrè sílẹ̀ kọ́wọ́ kò fún wa káwa pẹ̀rọ tó bá yọjú. Olúgbòde ààrẹ mú jẹ́ ẹ̀rọdùgbàyé. Àbáwọ̀ fèrè sílẹ̀ kọ́wọ́ kò fún wa káwa pẹ̀rọ tó bá yọjú. Ààrẹ mú orí fọ́gbò ṣòro dùgbàyé. ààrẹ mú orí fọ́gò. Kọ́wọ́ kò fún wa káwa pẹ̀rọ tó bá yọjú. Wọ́n ju abẹ láàlíwù ṣòro dùgbàyé. Àbáwọ̀ fèrè sílẹ̀ kọ́wọ́ kò fún wa káwa pẹ̀rọ tó bá yọjú. Ìṣọ̀lá dájú nínú ṣòro dùgbàyé. Àbáwọ̀ fèrè sílẹ̀ kọ́wọ́ kò fún wa káwa pẹ̀rọ tó bá yọjú. Orí adé àdìdájẹ ẹ̀rọdùgbàyé. Àbáwọ̀ fèrè sílẹ̀ kọ́wọ́ kò fún wa káwa pẹ̀rọ tó bá yọjú. Àníkílájẹ Dáúdà ṣe ẹ̀rọdùgbàyé. Àbáwọ̀ fèrè sílẹ̀ Anígilájé Dáúdà ṣóyè yín bẹ̀ yẹn. Ó ṣe ní mi Àlàbí jẹ́ ẹ̀rọdù. Òsénì Àlàbí. fèrè sílẹ̀ kọ́wọ́ kò fún wa káwa pẹ̀rọ tó bá yọjú. Àdìdájà Ùbàdàn ṣòro dùgbàyé. Àbáwọ̀ fèrè sílẹ̀ kọ́wọ́ kò fún wa káwa pẹ̀rọ tó bá yọjú. Ọmọ lọ́bẹ̀ Ìṣọ̀lá ṣòro dùgbàyé. Àbáwọ̀ fèrè sílẹ̀ kọ́wọ́ kò fún wa káwa pẹ̀rọ tó bá yọjú. Àyìnlá àgọ́ pàṣẹ ẹ̀rọdùgbàyé. Àbáwọ̀ fèrè Àyìnlá àgọ́ ọba. wa káwa pẹ̀rọ tó bá yọjú. Àyìndé tirẹ̀ bọ̀ ṣòro dùgbàyé. Àbáwọ̀ fèrè sílẹ̀ kọ́wọ́ kò fún wa káwa pẹ̀rọ tó bá yọjú. Àjàníyàn Bùdù ṣòro dùgbàyé. Àbáwọ̀ fèrè sílẹ̀ kọ́wọ́ kò fún wa káwa pẹ̀rọ tó bá yọjú. Káyìlá wa ní Ọ̀pàkùpàkù ògùn jàjà. Àti bàá mọ́kò wa ò lè ẹ̀rọ pa òwe. ó ṣe bẹ́ẹ̀dì lòdù ní ṣàjẹ́lé. Ọmọ Balógun ṣọpá kótó. Mo kí sábìtù ní tìrẹ̀lẹ̀ o. Bàbá Kàrú ẹni abíre. Ìbò ní mọ́tò ọmọ rí gbàjó. Òṣùpá ló ẹlẹ́gbẹ́ mi o. Òṣùpá ló ẹlẹ́gbẹ́ mi o. Olúwa jẹ́ òrùn kárí ayé. Àwa tó yẹ kó yẹ wá kalẹ̀. Lọ́jọ́ ọlẹ́ Ẹyin títí ẹ bá kú díẹ̀. Olúwa ọba àti ìlànà rẹ̀. ó ti ń dára kò dára mú kò ní wálé ayé. Ọkùnrin àjí òwe ìjà onílé ìjà. wọ́n kí gbogbo àwọn onílù wa káàkiri àgbáńlá ayé tó jẹ́ wípé wọ́n ń gbé ìṣe àti àṣà ga kí gbóyún pátápátá ẹkú iṣẹ́ àṣà gbé wà lágbára gbóyún pátápátá la kí wọ́n tí a ti ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àtàwọn tí ẹ pé a sì rán àwa bá náà gbóyún pátápátá la kí akínyín ẹkú iṣẹ́ kò ní lé fún alágbára náà tó ní pé kí ni àṣà wa èdè wa ìgbọ́dọ̀ parun àwọn iṣẹ́ tẹ̀dẹ̀ ń ṣe náà ló ń jẹ́ kí ni gbogbo ẹ̀ máa kárí akínyín. Jayé orí ẹ̀ríkọ́ ò lè rí lé lára ìdàrọ̀ mórí yẹn dájú. Ògbó ẹgbẹ́ Ìfẹ́ mi rẹ̀ pọ̀ nínú Kàdúná. Bàbá àṣàlẹ̀ ẹgbẹ́ ajíjàfẹ́. ó ṣe Táwùrídì ọmọ Adédìgbà. Táwùrídì ọmọ Adédìgbà. Mọ́tò ẹ ò ní forí ṣọ́ọ̀gì ò ní forí
forí sọ̀pẹ́. Fàájì òpin ọ̀sẹ̀ ní Challenge Cup ní 1974 Enugu Rangers àti Mighty Jet wọ́n ní wọ́n jọ ṣe kíni wọ́n jọ gbá bọ́ọ̀lù ó ní bàbá fún wa sọ́kà lágbà wọlé lẹ́nu bá ṣe wo Premiership táwọn La Liga Challenge Cup wà ń gbà nǹkan tó lè mú Àyìnlá Ọmọwúrà tí wọ́n lè fi kọrin tí wọ́n gbé sínú rẹ́kọ̀dì yẹ kẹ́ mọ̀ pé nǹkan ńlá ni lóòótọ́ ó lè ti yí padà díẹ̀ sí àmọ́ à ń gbọ́dọ̀ jẹ́ ká gbàgbé ayé àtijọ́ òun la ṣe mú wa ń pé Challenge Cup ní 1924 òun wa Fàájì òpin ọ̀sẹ̀ eléyìí ká fi jẹ̀gbáládùn ní òpin ọ̀sẹ̀ kò ní bàjẹ́ akínkàn olólùfẹ́ káàkiri ẹ̀yìn tí Nàìjíríà wọn bí akí ẹ̀yìn tí ìlú Amẹ́ríkà Canada Germany UK káàkiri náà akínkàn kò ní bàjẹ́ mẹ́mọ́ yín àbúrò Nàìjíríà bí la tọ́kùn àwa la tún wa ọkọ̀ Fàájì òpin ọ̀sẹ̀ lẹ́nu pẹ̀lú láwálé tẹ̀mọ́wọ́ tó dúró wọn tó wà ń bì kò ní bàjẹ́ èmi á tún ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ń pé ó di ọjọ́ mi ọjọ́ rẹ̀ ó dàbọ̀. tó bá ti ní ìrúnjẹ ẹsẹ̀ ọmọ ológun ló ń gbé. àtàwọn tó bá jẹ́ ní ìhùnìgbòrò wọ́n wọlé jọ̀lá òjò. tó bá ní ìhùnjẹ bẹ̀rẹ̀ ṣùgbà. ibi ògèdè bàbá wọn bàrí jóni. akéwì jọlá oṣó owó àfìmí ní kájọba ọ̀nà. kò sí ládùúmí àdùkẹ́ ohun rere òní sún ẹ́dẹ́. òrèrè àdìyájà tó ń tàbí àníjàpọ̀ kò sí là ọmọ ògùn táyé. ìyá sùrájà tùwọ́ lábísí